music and talent my number one. Mi ore mi kujo meta jo gbogbo wo lo re wa ti ati resa eni je gbogbo mama bisola mama bisola kare benti eri awule la bojina jara ma bo ni success mega hall success mega hall success mega hall igbogbo isa aye igbalode to yayi fun ninu ru aye ti a ba fe se awon ohun ti won fi ta won yo ni mo won yi ewo amunawa to duro dede aye igbokosi to ni abo to peye opolopo aga ati tabili igbalode ewo amule tutu ti mu ni bi yin benzin ni yara ipawaso yara ibi ta le ko yin ninu eleyin dodo si safi point igbalode modern platform aye joko awon eni olola ni owo ti o ga ni lara lafikun omi ero to jagere ti are bi fo gbogbo awo ti a ba lo ati sibi bakan na ero amohunmaworan to mole kedere lo ti wa ninu gbogbo ogiri gbongbon na iyara igbonse igbalode to dun wo aha ero legbon yen o baba mama won kale si onola street igbaire okechopin ijebugbo ogun state elu elo won niyi 08032321616 tabi 08055252365 atun le pe won si 07062523280 an reti yi o Jeje, I'm on board. Jeje, ah, Jeje, oh. Sorry, anybody must say, I'm a good meeting.